ni agbara lowo Olorun a o jo se ajoyo yi mu mo si fin da yin loju wi pe ma wa ninu ajoyo yen ni ibere oruko temi ni Oloye Atilade Adebowale mo si je asiwaju ilu Ejigbo adupe fun ore ofe yi a si n fi asiko yi ki eyin gangan kaabo si ilu Ejigbo agbadura wi pe asiko te lo ni ilu Ejigbo Olorun Olodumare yo je ko ba yin lara mu gbogbo ariya te de wa se agbadura fun yin yo se loruko Olorun Olodumare e sa se yori in te ba tun se ilu okere leti lo se a wa mo gbo ko yin ilu Ebo a mo gbo ko yin ni bi giga e ni rida mu o gbogbo araye tin feran yin won mo feran yin si ni o odupe o in to je temi o yato ni wi pe ilu Ejigbo ni mo gbe dagba ilu Ejigbo ni mo gbe lo suku ilu Ejigbo ni mo tin sise oluko ni igba ti mo si kuro ni le ti mo lo si fasiti odun merin na mo lo igba ti mo tun sise leko npe pupo ti mo fi pada wale tori pe ilu Ejigbo o je ilu olokiki o je ilu tawon akikanju eyan gbe o je ilu tawon eyan to rinrin ajo gbe so se wi pe to ba n gbe ilu Ejigbo o ri ogbon ko o ni oye to po o si tun mo nipa esin so gbogbo nkan won elemi ri ni ilu Ejigbo to je ki n feran ilu Ejigbo to wa je pe gbogbo en to ba ti wa n se nko lori re ilu Ejigbo mo mo n fe wa nibe ko si n je ba ti fe n se ilu Ejigbo ti en ba ti n ba ti le gbo emi o tele won ni tori mo mo wi pe ilu ti wa na o pe oya ni yo di ilu olokiki yo di ilu ti gbogbo Nigeria omo wa wa sibe yo wa mo wo n ta n se lagba lowo Olorun eyin omo wa na te si mu nkan to dara wodu Olorun Olodumare yo je ke jere e ni subu ara e si ni subu eni e sa se jere o e kere oko dele lagba lowo Olorun emi yo si tan wa gun idi temi fi fe ran Ejigbo ju ba nlo o ogbon be nlu Ejigbo fe n to ba n gbe be ogbon telomi wa lo ilu Eko ogbon wa nlu Ejigbo ise telomi gan wa lo ilu Eko ise n wa nlu Ejigbo sugbon en to ba ni suru to ni ifarada to ni awa opolo lori wipe idamu o ye keyan damu pupo ti o fi rin tin wa nlu Ejigbo ko si se teyan se ti o si asinta anta won ba ti wa a soju kokoro en ti ba n soju kokoro ni damu sugbon ti oba loju kokoro le gbe ilu Ejigbo pelu wa tutu pelu suru pelu ola awon afa awon gbagbo gbogbo won to wa won ko awon omo were logbon so iru n to wu emi ni ilu Ejigbo ti mo fi n gbe be niyan a dupe lowo yin fun ibeere yi an yoruba ni obe to ba dun ke so n lo yi oroyin ara re owa gbe ba de gboro leyin to le bere yin lowo awon eyan pe Oloye o ti Atilade Adebowale bo ni igbesi aye won ti ri nitori awa gan ri pe ngba n lo primary school awo bata ta fi jade a tun kuro nbe a tun lo modern school lona kaile modern school owo ti o si na ni ka to kuro nbe ka to tun gba college lo ta fi bere se teacher ko si n ta le wi pe a dupe lowo Olorun pe a ni eko nipa ifarada ṣugbọn a dupe pe afarada o si yori si ibi to da so ohun to se pataki ju ni afarada keyan si je oloye en to ba loye lori to je ologbon to je n suru gbogbo n to ro pe ohun wa naa ni o kuku wa to kii se gbe yan ba to gbe ko kii se gbe yan ba to gba bijan kii se gbe yan ba to gbe osogbo eyan o to lowo lo eyan gbe Ejigbo naa ti lowo lowo a si dupe lowo Olorun pe Ejigbo la wa naa n gbe Olorun si fi kẹ wa so a dupe lowo yin o I'm Sony TV mo dupe lowo yin pupo pupo fun anfani te fun mi lati ka ibanisoro mi pelu awon oniwe iroyin mo gbadura Olorun Olodumare yo ma gbe yin ga o e ma lo soke e na o si bala anu pade gbogbo be ba ti de ti o gbe yin soke ti o gbe yin si bi giga lagba Olorun gbogbo ile ise yato ga ile ise ni ato mo ile ise e ni damu o e si ni rare e si ni ri wahala e tun ni saisan Olorun Olodumare yo wa da le yin lowo be ni o ri lagba lowo Olorun o mo dupe se o ayo le bale o mo dupe o.